ìwọ ló bá dẹ́dá àṣẹ̀dá. Ìwé mímọ́ sọ wípé kó wa láti máa kẹyẹ ọjọ́ wa ká lè máa fi ọkàn wa sí ipò ọgbọ́n. Ọmọ ọba Tẹ́milọ́rùn wọn kí wọn ní sáláì má kí. Olóríire Ọláwuyì Ṣẹ́gun Ayọ̀mídé ọmọ Anthony sẹ́ksìsì kọ́lọ́jọ́ bíi tòní. Ọkọ Olúwatómi sì Mary bàbá Agọ́dì olóríire ọmọ. Kábíyèsí rẹ Elédùà. Ìwọ lọba tó mú Káyọ̀mídé lọ́lọ́dún kan lónìí àmọ̀ wá dúpẹ́. Ọ̀pọ̀ ìjì ló já àtùgbọ́n kò domi inú àgbọ̀n rẹ̀ nù Ayọ̀mídé kó fọpẹ́ fọlọ́run ọba. Ìdùnnú Olúwatómi sì Mary. Mo ní ẹ bá mi kí ọlọ́jọ́ bí kò ní pọ́kú ọdún. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Mo ní Olúwaṣẹ́gun yìí rẹwà lọ́kùnrin ó kọjá bẹ́ẹ̀. Ẹni obìnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò jókòó ẹni àtijọ́lẹ̀ ẹni ni. Ayọ̀mídé o, mo ní o káre lé bàbá rẹ. Ìjàbẹ́ ni ọ́, ìjàbẹ́ ni bàbá tó bí ọlọ́mọ. Ayọ̀mídé o, ìwọ lọmọ Òkóyè Kọ́lá. Ìwọ lọmọ kógun akoto èpè ọjà mọ́kàn ọ̀rọ̀tì. Mo ní kàkà képe ọjà níjàbẹ́ òṣónú dúdú lásọ bàbá yín máa ń dúdú létí aṣọ bíi kóró ìsìn. Ayọ̀mídé o, ìwọ lọmọ ìsìn ṣẹbọ bíi kóró mọ́ gbẹ ìkòrò ṣẹbọ bíi kóró mọ́ là. Ayọ̀mídé o, àtìsín àti ìkòrò ni wọ́n fi ń jọ̀rún lọ nínú kẹ́yẹlé rẹ̀. Ìwọ lọmọ ìṣẹ́sí ìbálà máa dèrè, ìṣẹ́sí ìbálà máa dojo òpòrò, ìṣẹ́sí ìbálà máa dìgbòdó. Ìwọ lọmọ ẹrú ìṣáájú ẹ̀sìn ẹ̀yìn ọgbẹ́. Àní ìwọ lọmọ òrìṣà tó fìdí òkè kalẹ̀ lágbàlá tí gbogbo ọmọ aráyé ń ṣe tó fún. Ṣèbí Ìjàbẹ́ Òṣónú ni wọ́n gbòógì àwọn bàbá rẹ̀. Ọlọ́jọ́ bí òmùnú sọdún ọdún yìí wá ṣe tẹ̀mí láṣẹ Elédùmarè ọba. Nínú owó, nínú ọlá, nínú ìgbéga, nínú àìkú tí ń ṣe baálé ọrọ̀. Mo ní ọdọọdún ní sápọ́nrúwé. Lójókòjó gẹ̀rúgẹ̀rú là ń béwé kúkú ndùkú lóko. Ogbó àgbórá kò ní táwọn àdàgbàrá kò ní ti gbìn. Wàá gbó wàá tọ́ láṣẹ Elédùmarè. Ó ti mú ní rántí ọjọ́ bí sunkún kò wá ní jẹ́ tiẹ̀ láṣẹ Elédùmarè ọba.